báwo èmi ní Adéyínká Ọláìyá o láti Brazil lẹ́ẹ̀kan sí lápò sí mi ogbó atọ́ o lápò tún mi náà ogbó atọ́ o ogbó atọ́ o ogbó ẹ̀gbọ́n ogbó kan ní kése. ṣeun o àwọn babaláwo tó ń wá pẹ̀lú kábíyèsí Àjèrò àti kábíyèsí Alápòmù láti wá ṣe aṣojú Ọ̀nìrìṣà ní Brazil wọ́n ní ká gbọ́ látẹnu wọn náà kí àwọn ará Brazil àwọn oníṣẹ̀ṣe Brazil káwọn náà kan rí bó ṣe dùn tó bí ìṣẹ̀ṣe bó ṣe dùn lárinrin àbáwọn ní sọ́lẹ̀ Yorùbá mo ní pé kẹ́kọ̀ọ́ sọ orúkọ yín fáwọn ti Brazil àtàwọn tó ń wò wá nílé pé ohun tí ó dùn nínú ìṣẹ̀ṣe orúkọ yín àti kíkọ́ bá wá kí ó gbé tí Elédùmarè lọ́kọ̀ fi sọ́kùn yín kí àwọn Brazil náà kan rí pé ìṣẹ̀ṣe ohun tó dùn ni. ṣe ẹ̀tọ́kùn kí a tó máa sọ ohunkóhun àáfìgbà fún Elédùmarè ọba àjíkí ọba àjíkẹ elétí gbóhùngbáròyé arúgbó ọjọ́ òtítí ìgbìrí ajípa ọjọ́ kúdà eku inú oko ó ń pè ó ń jẹ ẹja inú omi ó ń pè ó ń jẹ àwọn ọmọ ènìyàn náà á ń pè ó dẹ̀ ń fọhùn títí tá a fi rìnrìn àjò sókè sódò àfi ọwọ́ gún àfẹsẹ̀ gún bàbá wa rán wa níṣẹ́ àṣìṣe náà jẹ́ àjẹ́ yìí tó ń pè ní àjàdùgbé nílẹ̀ Yorùbá àdúpẹ́ fún Elédùmarè orúkọ tèmi ni ọmọọba Fágoróyè a rí pé agbébí mi ní ìdílé Ògìdìlóògùn ní ìlú Ọ̀gbàgì Àkókò Ondo State of Nigeria ṣùgbọ́n iṣẹ́ tá ń jẹ́ iṣẹ́ orírun bàbá wa ni ní Odùduwà odù tó dá ìwà àwa lọ́mọ ìwà àwa Yorùbá dẹ̀ sọ pé ìwà ni ọba Àwúre odù tó dá ìwà ni wọ́n ní obìnrin kó sọ̀wà ní olóhùn lórí ọkọ̀ àdúpẹ́ ìbí tí wọ́n gbé wa a sì ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀nìrìṣà Ọ̀jájá àti sí ọ̀sẹ̀ jálẹ̀ gbà láti wípé ó ń gbé ìṣẹ̀ṣe sókè bí ìṣẹ̀ṣe ò ṣe ní bàjẹ́ àwọn gan ò ní bàjẹ́ tọmọtọmọ. àṣẹ àṣẹ ọmọ àṣẹ. bí ọ̀rọ̀ ẹsẹ̀ fàkàn ó ní gbogbo ọmọ rúmọlẹ̀ ni wọ́n kẹbọ sílẹ̀ ni wọn ò rú ìṣẹ̀ṣe nìkan ló rúbọ òun la fi ń sọ pé ìṣẹ̀ṣe lágbẹ̀ẹ́sìn o ìṣẹ̀ṣe lágbẹ̀ẹ́sìn ẹ̀sìn abínibí ẹ bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe o ìṣẹ̀ṣe lẹ́ẹ̀kan nígbà tí a wọlé tí ó ń fi ọ̀rọ̀ ṣe lórí àwọn èèyàn pé kí ló dé tí àwọn ènìyàn tí àwọn ò púrúfù ara wọn àṣẹ tó ń ṣe ìṣẹ̀ṣe àbí ẹni tí ó ń lo oògùn àbí ẹni tí ó ń bi Ọ̀rúnmìlà bára àgbọn lè gún léèrè wò ẹni tó bá sọ pé òun ò ṣẹ̀ṣẹ̀ ṣe á jẹ́ pé onítọ̀hún jí kò kí bàbá tóbi ẹni tó bá sọ pé òun ò ṣẹ̀ṣẹ̀ ṣe tó bá jí kò ní kí ìyá tóbi á gbàgbé Elédùmarè ọ̀pọ̀ nǹkan ló máa ṣe nítorí pé wọ́n bi òòṣà léèrè Elédùn tó máa pé kí ni ìṣẹ̀ṣe ẹni gangan ó ní àkọ́kọ́ ó ní ìṣẹ̀ṣe ẹni ó ní ìṣẹ̀ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ òun gan Elédùn tó máa rí tó dá wa nínú olódù kan tàbí ìrosùn àtàpó
ìrosùn tó gún létí ọpọ́n náà pèrè. bẹ́ẹ̀ni. Gbogbo ọmọ ọrún ọmọlẹ̀ pátá ni wọ́n ń bi léèrè wò pé ó dáa. Wọ́n ní kí gangan ni atúnniṣe. Wọ́n ló dá ká lọ bi Ògún léèrè, àdọ́dọ̀ Ògún. Ó ní bóun ṣe wò ó lélẹ́dùmarè ni. Wọ́n ní báwo ló ṣe lé jẹ́ lẹ́dùmarè. Wọ́n dọ́dọ̀ Ṣàngó. Kí ni ìṣẹ̀ṣe ẹni? Gbogbo ọmọ ọrún wọn lẹ̀ pátá tó ń bi léèrè o. Gbogbo wọn lélẹ́dùmarè. Èyí máa mú ìyá èèyàn sílẹ̀. Àwọn akẹjọ́ ó dọ̀dọ̀ òṣà. Wọ́n dọ̀dọ̀ òṣà lẹ́dùmarè. Bí òṣà lẹ́dùmarè léèrè. Wọ́n ní Elédùmarè. Wọ́n ní ọ̀rọ̀ kan lórí wọn lójú. Wọ́n sọ pé ìwọ Elédùmarè gangan ni atúnṣe. Ó ní báwo ló ń ṣe jẹ́ ẹja tó ń ṣe. Wọ́n ní nígbà tí Elédùmarè á dá ọkọ, á ní lárí ju ìyàwó ẹ̀, á dá ìyàwó, á ní lárí ju ọkọ, á dá ọmọ, á ní lárí ju bàbá ẹ̀, á dá bàbá, á ní lárí ju ọmọ. Bàbá máa ṣiṣẹ́ kò nílà, ọmọ adébẹ̀ àwọn àṣe. Ó ṣe bí ìwọ ló wá rẹ̀ ní Elédùmarè wá rẹ̀ ní pé rárá o, ọlọ́mọ atúnniṣe wípé ṣèbí nígbà tí òun dá gbogbo orí yẹn wọ́n yàn pín ni. Pé ṣèbí orí ló lọ yàn pín, ṣèbí ìpín tí orí yàn ló délé ayé tó ń ṣe. Wípé orí lọ́lọ́mọ atúnniṣe. Orí ẹni tẹ́ ẹ sì rí ìṣẹ̀ṣe ẹni. Ìṣẹ̀ṣe ẹni. Orí lẹ̀dá ẹni, bàbá ẹni, ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni. Elédùmarè ọba tó dá ní ìṣẹ̀ṣe ẹni. Ta ló máa jí tí ò ní kí bàbá ẹ̀? Ta ló máa jí tí ò ní kí ìyá ẹ̀? Ta ló máa jí tí ò ní kí Elédùmarè? Ó dẹ̀ lóhun òṣìṣẹ́ṣe. Àwọn òòṣà tí Elédùmarè dá ìṣẹ̀ṣe ẹni ni. Lóòótọ́ ẹni orí ṣàdáni. Pàápàá ṣe bí ìlú Brazil wọ́n wà. Kí ló dé tèmi ò máa gbé ìlú Brazil? Orí ló dá ẹ síbí. Bẹ́ẹ̀ni. O gbọ́? Erin mi pòbì. Wọ́n ní gbogbo ọmọ mọ́lẹ̀ kó wá pòbì. Wọ́n ka gbogbo wọn pátá, àwọn lọ́ba wọ́n kà wọ́n kán wá. Wọ́n pa lára. Wọ́n pa jèrò káàsà ọ̀nà òkè jèrò. Wọ́n pe ọ̀rọ̀ gún tòde ìlà. Tí ṣe ọmọ ìkẹyìn náà ń gbé wọ́n nìkan wá. Wọ́n pòbì wọn ní pòbì. Orí ló yí gbirigbiri tó pòbì obì yàn. Orí ló dá oníkálukú. Orí wo gbére gbé mi dé. Ẹsẹ̀ wo gbére gbé mi dé. Ibi orí gbé mi rè àwọn ọmọ ọbẹ̀ ní àṣẹ gbére lè rìn ìdí àlọ́ ń gbé mi rè ibi rè. Orí là bá bọ. Ọ̀rọ̀ kìí fẹ́ sọ wo. Wọ́n fi àṣàmọ̀ ọ̀rọ̀ ni. Àṣàmọ̀ ọ̀rọ̀ ni o. Òòṣà tó tó orí ò sí. Kò sí. Àti ń bá ní gbè lẹ́yìn orí ẹni. Wọ́n lórí ọba ní gbé ni. Wọ́n lórí oní ní gbé ni. Orí ọba tó gbé ni kábíyèsí o. Ẹ ṣeun bàbí. Ẹ ṣeun. Ní ìtẹ́wá mi dọ́rọ̀ orí ẹ̀wá kí orí o. Ẹ̀dùn báwo ni àwọn babaláwo wà tó tún láti Ilé Ifẹ̀ náà ni o. Ẹ̀wá bá wa kí orí o. Torí wọ́n ní gbórí là bá bọ́. Fún òṣàlẹ̀ ìwà kó gbé wà ẹjọ́ bàmí. Ẹ má bínú. Orí mi o. Ibi tí a fi ń ṣe orí, a gbọ́dọ̀ fi bẹ̀ tilẹ̀. Ẹ bá wa kúrò ní ojú. Ìyẹn lọ́jọ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ orí ìwà
Odùduwà tó bí ìwà. A lè tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa kábíyèsí wa àrólé ti ilẹ̀ Oòduà tó gbé àwọn tó ń ṣe nǹkan, àwọn tó mọ ìtumọ̀, tó mọ ìpìlẹ̀ ọ̀rọ̀ bí àwọn bàbá wa kábíyèsí wa Àjèrò ti ìlú Àjèrò tó tún yan àwọn kábíyèsí wa kejì ọba Apòmù tìlú ti Apòmù onígbàjẹ́ fún gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ orí tí awo Fágoróyè fẹnu kàn lẹ́ẹ̀kan gbogbo alámọ̀ yìí pé tí a bá lọ sí orí Ifá Ìjòògbè Ifá Ìjòògbè bàbá ní Ifá ó ti pa ìtàn yẹn, ó ti pa ìtàn, ó ti jẹ́ kí gbogbo àmọ̀ pé orí ló lórí gbogbo, orí ló lọ́jọ́ gbogbo, ọ̀ṣun ló lọ́jọ́ ìpọ́nlé, orí ló lọ́jọ́ gbogbo, ọ̀ṣun ló lọ́jọ́ ìpọ́njú, orí ló lọ́jọ́ gbogbo. Èjìogbè ló ní ìwérewèrè ló ń dorí eku, ìwérewèrè ló ń dorí ẹja, agbórí elilá kì í kéré lódò Ifẹ̀. Ó lóun ló dáfá fún Adétutù lọ́jọ́ tá a fi kú tan ọ̀tá ẹ̀ jẹ. A ti ń mọ Adétutù ọjọ́ náà, ó lóun lòṣùpá tó bá sọ pé òun kú á yí aṣọ sórí, tó bá sọ pé òun jí á káṣọ kúrò lójú, á ní irọ́ lóṣù ń pa Gègé lóṣù ń ṣe tó bá bá lóun kú a sì tún lé. Orí mi dẹ̀ ń wú. ìlà wa fi kú tọ̀tá jẹ. Àgùntàn la máa fi kú tọ̀tá jẹ àgùntàn. Orí ló ní Ìjòògbè ló ní orí, òun ní orí àtúnṣe ní bàbá jẹ́. Àṣẹ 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 àṣẹ. Tí a bá ń sọ̀rọ̀ lórí òòṣà, ẹni òòṣà dá, orí kọ̀ọ̀kan ló nípa tiẹ̀ ń bẹ̀. Torí ó ní iṣẹ́ tí orí kọ̀ọ̀kan wá gbé láyé. Kí òòṣà Olódùmarè ọba tó ní gbogbo akójẹ́ kórí náà lè jẹ́ṣẹ́ tí ẹlẹ́dàá rẹ̀. Àṣẹ o àṣẹ àṣẹ àṣẹ. Sábà ní ká máa kí Ifá. Ẹ ti Kò sẹ́ni tó máa sùn nínú wa. bẹ́ẹ̀ni ẹ ti kí tán ẹ ti lọ sí bọ̀rọ̀ orí ẹ tẹ̀ ti sọ́tọ̀ inú mi ti dùn mo fẹ́ kí kò sọ orúkọ yín fáwọn tó ń wù wá. Orúkọ tèmi ọmọọba olóyè Adékúnlé Ṣàbà ti ìlú Ọ̀gbàyí. Iṣẹ́ wọ́n igi gẹ́gẹ́ bọ́n ṣe sọ wọ́n ń ta bá ní ká máa kífá àásùn àjí àásùn ààrẹ kìtán ààrẹ kìtán gbàtẹ́lẹ̀ àbí àfúnmọ̀pọ̀ ní fálẹ́yìn náà pẹ̀tẹ̀ ìjọ olóbo ni ẹni náà tí wọ́n wá fi díẹ̀ sọ̀rọ̀ orí yìí o. Odù tí ó fẹ́ sọ nípa orí. Ẹ̀kọ́ bá wá kí orí òun. Odù tí ó fẹ́ nínú Ifá ó kù díẹ̀ dáadáa. Bójú ògbó ṣe sọ bẹ́ẹ̀ lọ́yẹ̀kú méjì náà tún sọ. Òyẹ̀kú méjì yẹn tún lọ báyìí pé ní gbogbo ayé mi tọ́mọ káṣọ mi lérí wọn á bọ́ fá. Gbogbo ọ̀rọ̀ mi lọ́rùn wọn tún wọn á tẹ̀ pa ilẹ̀ ìwọ́jà. Afẹ́fẹ́ ò ní fẹ́ lórí kó má lè lọ. Afẹ́fẹ́ ò ní fẹ́ lórí kó má lè lọ. Ọ̀yẹ̀ méjì ó ní gbogbo ikú tí ń bẹ lọ́nà ẹyẹ Ifá wo ọ̀yẹ̀ méjì tí ń bẹ lọ́nà ẹyẹ Ifá wo ọ̀yẹ̀ méjì èṣe tí ń bẹ lọ́nà Ifá wo. À ń sọ̀rọ̀ Ifá ìtòrí àfi yẹ gbogbo nǹkan burúkú tó ń bẹ kọ́ńtà náà bá wọn lábẹ́ ṣe pé wọ́n dé láyọ̀ wọ́n dé wọ́n mórí délé kọ́ kínú wọn dùn kára yá òfò tí ń bẹ lọ́nà ẹyẹ Ifá wo. Ọ̀yẹ̀ méjì èṣù tí ń bẹ lọ́nà ẹyẹ Ifá wo. Ọ̀yẹ̀ méjì jàǹbá tí ń bẹ lọ́nà Ifá wo. ọ̀yẹ̀ méjì orí gbogbo rere gbé wá sí. kábíyèsí o. ẹsẹ̀ gbogbo rere sì wá rí.
ẹsẹ̀ obìnrin sì máa rè ọ̀yẹ̀ méjì àbí nù. àárọ̀ oyèṣẹ́ méjì. Ibi orí ń gbé nírè àwa ò mọ bẹ́ẹ̀ àṣẹ ibi ire lè ìlànà ń gbé wá rè ibi ire. Bàbá yẹkúyẹkú lórúkọ tàǹtò méjì. Bàbá ìyá lórúkọ tàǹtò méjì. Bàbá yẹ ibi lórúkọ tàǹtò méjì. Kẹwàá ìpínlẹ̀ fún gbogbo wa látòlí. àṣẹ o àṣẹ o àṣẹ o. Ẹyẹ lọ́kọ̀ ìtura tẹ̀lé lọ. Ẹyẹ bí lọ́kọ̀ ìtura tẹ̀lé lọ. Ẹyẹ fò lọ́kọ̀ ìtura tẹ̀lé lọ. Wọ́n ní ìlànà wọn fi ń ṣẹbọ tó jí ó. Ìlànà wọn fi ń ṣẹbọ tó jí ó. Ìkàn náà fi ń ṣẹbọ tìta lọ́rùn. Ìkàn náà fi ń ṣẹbọ tìta lọ́rùn. Ìyẹ̀ náà fi ń ṣẹbọ tọ̀ nílà. Ìyẹ̀kẹ̀ yẹ kú lọ kẹyàn lọ́kọ̀ ìtura. àṣẹ Inú wa kó dùn, ara wa kó yá. àṣẹ o. Àwọn bá wa tó wá kí wa nílẹ̀ Brazil, alára Ajérò tìlú Jérò àti ọba Apòmù tìlú Apòmù àti gbogbo àwọn awo tó wá kí wa kí wọ́n mórí délé o. àṣẹ o. Ọba wa kábíyèsí Onírìṣà, bí a ṣe ń rí yín tẹ̀ ń kó wa jẹ tínú wa ń dùn tí ara wa ń yá tẹ̀ ń bá wa gbé àwọn ọmọlẹ̀ ní arugẹ. Inú àwa ń dùn ní orílẹ̀-èdè Brazil bí o. Kẹ̀dẹ̀ fi máa bá wa gbé lárugẹ náà bẹ́ẹ̀ ṣe ń gbé àṣà àti ìṣe àtẹ̀sìn wa lárugẹ. Gbogbo inú ọmọ Oòduà pátápátá nínú wọn ń dùn. Ọdún jẹ́ festival tẹ́ ṣe láàsì yìí. Àwọn òòṣà kọ̀ọ̀kan tẹ́ fi ṣe ìkéde tẹ́ fi ṣe ìwọ́de ńjọ́ náà lọ́hùn. Ní ọ̀sẹ̀ kan ṣo lásán èèyàn 35,000 lówó. Èèyàn 35,000 lówó. Kẹ́ lè mọ̀ bí àwọn èèyàn wa wọ́n ṣe fẹ́ràn òrìṣà tó. Gbogbo pátí tẹ́ ẹ ṣe ètò ṣàbẹ̀náwò. Gbogbo bá ẹ ṣe gbogbo ẹ̀wọ̀n wọn wò yẹn táwọn òrìṣà kan ń gbé bọ́ọ̀lù dání, wọ́n ń ṣe pàréèdì onìkan náà wò. Láàárín ọ̀sẹ̀ kan màá tún ṣe snap rẹ̀ màá tún snap myself sí kábíyèsí. Láàárín ọ̀sẹ̀ kan èèyàn 35,000. Ní ìsìn àti 37 we going to 40,000. Tó wò ní gbogbo nǹkan tó ń fi ètò ṣàbẹ̀ ni wọ́n wò. Torí náà kábíyèsí àdúpẹ́ lọ́wọ́ yìí o fún dídé tẹ̀ ń bá wa gbé àwọn ọmọ ẹ̀ lárugẹ. Ní náà wà lẹ́yìn yìí o. Ìgbà ń mọ̀lẹ̀ àwọn ẹ̀mí yìí ọkùnrin ní oní ọmọ àti wà lẹ́yìn yìí o. Ẹ máa rí jẹ, ẹ máa rí mu, ẹ máa rí ná, ẹ máa rí lò, ẹ máa rówó ṣayé, ẹ máa rí ìṣọ̀ ilé òṣèlú ọ̀nà òní náà ní ọ̀dàrà yín lẹ́yìn dáadé yín sọ mi o. Ẹ kó àjẹpẹ́ o, àjọ láṣẹpẹ́ o, àǹdóde ní o ní March tẹ́pẹ́ ń bọ̀. Inú adùn ìrìn àjò kábíyèsí o. tó ẹ ṣe o. ẹ̀yin náà awo èmi náà àwọn náà à ń gbáwo lárugẹ ni o. wọ́n ní awo onígbọ̀wọ́ àwa tá à ń gbáwo onígbọ̀wọ́ náà rèé o. àṣà à ń gbé lọ́pọ̀ mú sí ẹ bá mi kí kábíyèsí Onírìṣà àbí ẹ bá mi kí wọn ká tó parí ètò ẹ bá mi kí kábíyèsí Onírìṣà. ẹ̀yin náà ẹ bá mi kí kábíyèsí Onírìṣà o. Lágbára Ọlọ́run, lágbára Olódùmarè, gbogbo ládéládé àwọn ìpọ̀nrí ọlọ́jà lọ́jà òun náà la fi wólẹ̀ tàbí kí bàbá wa ní òrìṣà wípé wọ́n á gbó àṣẹ pé wọ́n á tọ́ àṣẹ gbogbo wọn á tọ́ àṣẹ o gbogbo wọn á tọ́ àṣẹ o wọn ò ní yẹ̀ nípò wọn àṣẹ o ẹranko burúkú kò ní ká wọn lẹ́yìn àṣẹ o àṣẹ ọba alẹ̀ kò ní ṣòro fún wọn àṣẹ o àṣẹ akátá ò ní ká wọn láṣọ àṣẹ o àṣẹ lágbára Olódùmarè wọ́n ṣe ń kó gbogbo wa jẹ wọ́n kó wa jẹ tó wọn ní kó wa ṣubú àṣẹ wọ́n á ní ẹ̀mí gùn láti lo ipò bàbá wọn àṣẹ o àṣẹ ẹnikẹ́ni tó bá dẹ̀rọ máa nawọ́ ìkà sí wọn àbí wọn máa nawọ́ aburú sí wọn Olódùmarè agbágbára lọ́wọ́ onítọ̀. àṣẹ o àṣẹ gbogbo àwọn tó dẹ̀ ń tẹ̀lé wọn tó ń bá wọn ṣe gbogbo tó yẹ kó ń ṣe létòlétò ayé ò ní tì wọ́n mọ́lé. àṣẹ o àṣẹ ayé ò ní kò di ọ̀sán lọ́wọ́ wọn. àṣẹ lágbára Olódùmarè wọn ní ṣubú o. àṣẹ o àṣẹ ìmọ̀lẹ̀ tó ń sìn náà a máa dùn wọ́n o. àṣẹ o àṣẹ lágbára Ọlọ́run bọ́n ṣe ń pè é a máa dá wọn lóhùn. àṣẹ bọ́n ṣe ń mu
a máa ṣe é mú fún wọn àṣẹ o tọwọ́ wọn ò ní wọ́n àṣẹ bẹ́ẹ̀ tẹsẹ̀ wọn ò ní dàrú àṣẹ agbára òun ìlà bá gbọ́ ní àṣẹ o ìfà dúró tì wọ́n. àṣẹ o ìjọba mi náà ẹ bá mi kí wọn wẹ́ kí àsìkò wa mọ́. Ifá kan bọ̀ ó ní èjì terefe terefe awo ilé ètefe. èyí tẹrẹfẹ awolé tẹfẹ Èdí tèfètèfè awo ètefe. èyí tẹfẹ awo ìtẹfẹ Èdí tèfètèfè ó mú bá ọjà ẹlẹ́wìn ògbówó. èyí tẹfẹ ó mú bá Ọjà ẹlẹ́wìn ògbówó. Ó dábàá fún bàbá ọ̀tá pànìyàgà ó mú bá ọtí kan ó tẹ gba ọ̀tá pa. Ọ̀tá pànìyàgà ó mú bá ọtí ó tẹ gba ọ̀tá pa. Ọ̀tá tí kábíyèsí ní dẹ̀rún iṣu. Ọ̀kọ̀ọ̀kan a máa tẹ̀ wọ́n pa. Ọ̀kọ̀ọ̀kan nítorí pé lékú la ti ń pariwo ikú. A máa tẹ̀ wọ́n pa. Ọ̀kọ̀ọ̀kan torí pé lékú sàná ti ń pariwo ọ̀fọ̀. A máa tẹ̀ wọ́n pa. Ọ̀kọ̀ọ̀kan àgbèrè ilé méjì tó bá ti kọjú síra wọ́n ṣọ̀fọ̀ ara wọn ni. Ọ̀kọ̀ọ̀kan a máa tẹ̀ wọ́n pa. Ó gbọ́ tá a ti gbárùkù mọ́ nílé ọ̀tá ó di àtàrà kọ́dín ariwo yè nílé ọ̀tá. Ọ̀kọ̀ọ̀kan la máa tẹ̀ wọ́n pa. Aláṣẹ olú àkúdà àṣẹ o. Ike tọ́tọ́ la ìlà ń ké wọlé. Ike lọ tábà òkè rọrùn. Ike tọ́tọ́.